a ti ṣiṣẹ́ lórí pivot table láti lè tètè summarize data wa, ṣùgbẹ́ tí wọ́n rí data by bóyá ẹni ju table kan lọ tẹ́ fẹ́ analyze pọ̀. Ilé yìí ni date, branch, pizza sold àti nǹkan báyìí kò lórúkọ manager ń bẹ́ ọ. Ṣùgbọ́n data kejì, table kejì, ó ní orúkọ branch àti manager. Tábà ọ méjèèjì branch ló so wọ́n pọ̀. Tí n bá sọ pé ya manager wo ló tajà jù, table ìlásán ò lè fún mi láǹsà. Mo máa ní láti wo orúkọ manager yẹn pẹ̀lú branch tó ń ṣe bí báyìí àti branch yẹn bí àti iye ọjà. Kí la máa ṣe? Màá lọ sí insert, màá mú pivot table. Ìyàtọ̀ tó wà níbẹ̀ náà ni pé màá wá sọ pé add this to the data model. Tí n bá ṣe bẹ́ẹ̀ yẹn, tí n bá ṣe OK. Níbi àwọn fields mi sì kò kí n ṣe table ẹyọ kan ṣu yẹn ló máa ma rí níbẹ̀. Ẹ̀rí pé ò ló rí n sí. Tí n bá ṣe all, ó ti fi hàn mí pé table méjì mi. Mo lè wá síbi table ẹlẹ́ẹ̀kejì tó ní manager kí n gbé manager sísàlẹ̀. Kí n lọ sí ti table alákọ̀ọ́kọ́ tó ní gbogbo ìjà tó tà kí n gbé price. Bí mo ṣe ṣe bẹ́ẹ̀, ẹ̀rí pé ìsọkúsọ ló ṣe ń sọ fún mi torí kò ì tí ì wo relationship tó exist láàrin méjèèjì. Ṣùgbọ́n pivot table nínú Excel sọ fún mi pé òun ti rí relationship ṣé kó auto create tí bá ní kó auto detect. Ó ti detect pé branch ó common sí méjèèjì. Òun ló ti lọ bá a fi ṣiṣẹ́ ìdáadáa tó ti ń fún wa ní ànsà wa bẹ́ẹ̀ yẹn.